Ẹ káàbọ̀ sí The Yoruba Quiz, ìdánwò àwọn ohun èlò ìrìnnà. Ǹjẹ́ ẹ ti ṣetán? Kí ni àwòrán yìí ní èdè Yorùbá? Ọkọ̀ ayọ́kẹ́lẹ́. Ọkọ̀ akérò. Alùpùpù. Èrò ọkọ̀. Kẹ̀kẹ́. Ọkọ̀ akérò alábọ́dé. Ọkọ̀ olùkó. Ọkọ̀ ojú irin abẹ́ ilé. Pápákọ̀ òfurufú. Ìrìn àjò. Ọkọ̀ okùn. Ọkọ̀ akóyọyọ. Awakọ̀. Ọkọ̀ abẹ́yẹfò. Ọkọ̀ ojú omi kékeré. Ọkọ̀ ojú omi ńlá. Ọkọ̀ ìdárayá ojú omi. Ọkọ̀ ojú omi. Ọkọ̀ abẹ́ omi. Kabúkabú. Ẹ̀rọ yíyára ojú omi. Ọkọ̀ ìrìn ojú omi. Ẹṣin. Ràkúnmí. Kẹ́tẹ́kẹ́tẹ́. Kẹ̀kẹ́ márúwá. Katakata. Ibùdókọ̀.
ọkọ̀ ojú irin. Ṣé púpọ̀ fún bíbá tí ẹ bá wa débí. Ẹ bá wa kọ oye tí ẹ gbà àbí oye tí ẹ kò gbà sí ìsàlẹ̀. A ó máa retí yín. Ẹ ṣé gan. Ó dìgbà.